tí gbogbo ọpẹ́ yẹ ọba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo torí ọ̀pọ̀ ló fẹ́ ṣèrú èyí tí wọ́n sí láyé mọ́ Olaolu Sodeke àfihàn wọn Àríkẹ́ àfi gbórúkọ Olódùmarè ọba Gani golden jubilee Àríkẹ́ yẹn tó ṣèrú èyí ọ̀pọ̀ ogun ló ti là kọjá àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó mú ọ borí ogun gbogbo. Ìyá Ayọ̀mí kún ìyá Kẹ́mi ìyá àjọba ìyá sẹ́mi lóore onítànà wò sàárè ọmọ. Olaolu mo tún bá dúpẹ́ lọ́wọ́ oríire àpẹẹrẹ o. Àríkẹ́ kórí dákú mọ́ padà lẹ́yìn rẹ̀ lọ́jọ́ gbogbo. Torí bórí ọdẹ bá ń dààmú ọdẹ nínú igbó a máa dàbí ẹni pé kò lè pẹran. Bórí àgbẹ̀ bá ń dààmú àgbẹ̀ a máa dàbí ẹni pé kò lè gbèsùn kóta. Olaolu orí wa máa gbé wọ́n nígbà gbogbo. Ọmọ lọ́jọ́ bí jẹ́ wálé lé bàbá rẹ̀ Ọ̀yọ́ ní ilé. Ọ̀yọ́ ní ọ́ o. Ọ̀yọ́ lèmi, a ó fọ̀yọ́ kọ̀yọ́ o. Onílà ó jọ fọ̀yọ́ ra wa. Àríkẹ́ Aláàfin òní bí ní ká túmọ̀ wá ọlá ọlọ́lá kiri. Olaolu kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ dòdò ní lọ́dọọdún láàfin Ọ̀yọ́ jó. Àríkẹ́ òkè ọmọ láńdúláńdú ọmọ láfúrò lájàgbá. Ọmọ orí wọlé sí di ṣebí wọ́n ni mò ń kí wọ́n mọ ògiri lẹ̀gbọ́n àjà. Olaolu Sodeke ayayọ̀ Sodeke o. Ọjọ́ ni ó nìran rẹ̀. Àríkẹ́ kí mọ̀ wá bí mo ti kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́ ajíṣebí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ ní ṣebí bàbá ńlá bàbá ẹnì kọ̀ọ̀kan. Àbàjá wọn pọ̀ ẹni rẹ̀ nìkan. Alábàjá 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 Àríkẹ́ kí Olaolu jálẹ̀lẹ̀ Ọ̀yọ́ dòdò yín lọ́dọọdún láàfin Ọ̀yọ́ jó. Ọmọ àdábàlẹ̀ ọmọ àkóbá òde ọmọ kú ti pọ̀ wọn tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tíyá ò gbọ́dọ̀ gbìn ẹ̀yìn lọ́mọ kú tí kú ò gbọ́dọ̀ pa. Àríkẹ́ kí Àríkẹ́ kí Àríkẹ́ kí ọmọ àgbàrá òjò tí bá ní ìjà tí kòdé bá bẹ ní lọ́wọ́ ẹni tìyàn Bọ́lá ọmọ olúkú ewu Ọ̀yọ́ mi di méjì ọmọ tẹ̀lá. Èmi ò lè fàjọgbọ́n sáwọn ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá. Èmi ò lè fàjọgbọ́n ṣé ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá. Ọmọ lọ́jọ́ bí mo fi ìwé lọ orí mi Olaolu Sodeke. Bó bá ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ mo mọ̀nà bẹ́ẹ̀ dáadáa. Ọ̀yọ́ náà ti ní kólówó kó gbowó. Wọ́n ní kí wọ́n fà ó dà tọwọ́ rẹ̀ sílẹ̀ kó mọ́ lọ. Àríkẹ́ kì í wọ́n nítorí kó lè bá a dìjà kó lè bá a dà pọ́n. Kọ́mọ ládé lérí jẹ ní ibẹ̀ nínú ilé bàbá rẹ̀ ni. Ọ̀yọ́ ló ní kárìn ká sanpa. Àríkẹ́ kì í Ọ̀yọ́ ló ní kárìn ká gbẹ́sẹ̀ kó yẹ ni. Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kèrè mọ́dé ọmọ Àtìbà. Ọmọ gbìngbàdùn ràn sẹ́yìn kùnlé ẹlẹ́kùnlé ò gbọ́dọ̀ yá jẹ bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ tù. Ilé Àríkẹ́ ara Ọ̀yọ́ mọ̀ kọ́ máa jowú yọkọ lẹ́nu omirin fọlámi omirin fọwọ́ láyàgì. Ọmọ onísìn àkúnlẹ̀ ẹ̀ka tí mo dúró títí. Àríkẹ́ mo dúró ọwọ́ mi ò tó sí i. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí i. Àwọn àgbààgbà Ọ̀yọ́ wọ́n ní dùbúlẹ̀ yẹ́kẹ́nu lé bàbá rẹ̀ mo dùbúlẹ̀ yẹ́kẹ́ ìsínwọ́ kún mi lójú ìsínwọ́ dí mi lẹ́nu. Àríkẹ́ ọ̀kí mo gbé sí dọ́jà ìsìn òta mo gbé sí dọ́jà ìyọjà àsùn lówó lórí. Mo padà rọ̀dọ̀ àwọn àgbọ̀gbọ̀ Ọ̀yọ́ wọ́n ní báwo mo ṣe ń polówó sí. Mo ní ẹ wá ra sí. Wọ́n pé àkúnlẹ̀ ká ni wọ́n pèsè lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ọmọ onísìn àkúnlẹ̀ ẹ̀ka. Ọ̀yọ́ mi di méjì ọmọ tẹ̀lá. Àjíṣebí Ọ̀yọ́ là ń rí. Àjíṣebí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan. Àjíṣebí Ọ̀yọ́ là ń rí. Owó lè kó ní o. Ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá. Owó lè kó ní. Ará Ọ̀yọ́ ló lọ́ọ́ bá. Ọmọ lọ́jọ́ bí orí oníjó fọdún èyí sòpin Olaolu Sodeke ayayọ̀ Sodeke aya wọn nílé onífẹ̀ẹ́ àbúrí ọmọ adá
ìbànújẹ́ mọ́ lọ́wọ́ lágbára Olódùmarè ọba. Olóòdùn ayọ̀ ló mọ̀ sí òní fàìsàn ló gbà. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ pé mọ́ kí ọ kú ọjọ́ bí Doyinsọ́lá àti Júmi. Àṣeyí sàmọ́dún lágbára Olódùmarè ọba Ọláolú. Àṣàkẹ́ akéwì ń lè mí jẹ́ kẹ́mi sọ́lọ́ ọmọ Akíntọ́lá. Àṣàkẹ́ òpin ní